Ó yẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀. Bá ṣe ń ṣe Samsung screen lélẹ̀. Samsung S20 ní fóònù tí mo mú dání yìí. Ẹ rí i pé ó ti fàlà. Ó náà complain, ó sọ pé òun fẹ́ change screen ẹ̀. So now, ẹ mọ̀ pé screen Samsung ò ti wọ́n jù. So ní Gtech a ti dá ọgbọ́n kan láti lè máa help àwọn user because ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àwọn tó ń lo fóònù yìí tó bá ti bàjẹ́, owó tó máa ra screen yẹn ó ti máa ń pọ̀ jù. Ìgbà míì ó tiẹ̀ máa ń súnmọ́ owó tuntun. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn dẹ̀ máa ń ní file tó wà important lórí àwọn fóònù yìí. So wọ́n kàn máa lọ abandon ẹ̀ sílé ni. So file wọn náà wọ́n ò ní lè access ẹ̀. So now àwa propose pé ká máa bá wọn get defect screen. Defect screen yẹn ó pé oríṣiríṣi. Ìmí glass ẹ̀ kan máa rọra sán díẹ̀. Ìmí ó máa ní ink díẹ̀ but ó máa ṣiṣẹ́ perfectly. A máa tẹ̀. Even gan tuntun ni. So ẹni tó lé lẹ́yìn ìgbà tó mú wa ta pé price tuntun fún, ó lóhùn wọn lágbára ẹ̀ pé ká bọ̀ get defect screen. Now I choose àwọn available one. I send the picture ẹ̀ sí pé kó mú tó bá fẹ́ ń bẹ́. Now ó mú ru picture ẹ̀ tó fẹ́ pé ilé ó sì wà manageable tó máa manage ẹ̀ pẹ̀lú fóònù òun. Now defect screen máa ń take 10 days kó tó wà available. But tó bá jẹ́ pé brand new lẹ fẹ́, wait and get ni. Order 24 hours ó máa ready. So now mo send the picture àwọn defect tó wà available sí. Ó choose n tó fẹ́, n tó like ń bẹ́ àdẹ̀mú. Because defect screen yìí tí a bá ṣe tán, fingerprint ẹ̀ máa ṣiṣẹ́. So mo bá place order yẹn, ìgbà tí ó dé lélẹ̀ yìí, bí screen yẹn ṣe dé, mo yọ jáde. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ láti sáré swap ẹ̀. Complete ni screen yẹn. Ó wá pẹ̀lú frame and carcass ni. Complete ni. So the only thing ta kàn ní láti change níbẹ̀ ni ká yọ panel, old panel sínú ẹ̀, then SIM tray, battery àtàwọn attachment flex ẹ̀. Aside from that, I need anything nínú old phone yẹn ju àwọn nǹkan tí mo dárúkọ ẹ lọ. So ibi báyìí ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwọ̀n couple phone yẹn. Mo yọ panel, mo yọ àwọn flex ẹ̀ one after the other láti lè clip ẹ̀ padà. So mo ṣe ṣe everything tán báyìí níbi mo rí pé power button ò sí níbẹ̀. Mo yọ power button follow com yẹn, bóyá ó ti yọ jábọ́. Mo yọ ti follow com yẹn, mo yọ sí padà. So mo ní láti couple phone yẹn. Ìdí tá a ṣe máa ń dá ọgbọ́n láti ra defect screen ni wípé a fẹ́ save cost because ọ̀pọ̀lọpọ̀ ìgbà owó tí àwọn people yẹn máa ń ná lórí phone yẹn ti máa ń pọ̀ jù. And you know, unlike iPhone user, àwọn iPhone user ni the real big boy when it comes to repair of phone. They are the real big boy. A kàn máa ní pé screen phone wọn ni àwọn screen tó yẹ pé 400,000, 600. Wọ́n dẹ̀ máa ń ṣe àtẹ̀gùn. Yeah. iPhone users are really the big boy when it comes to using a phone. So don't underrate them because you buy a Samsung phone 180,000 and you are going to repair the screen for 150,000. Doesn't mean an iPhone user of 200,000 that is going to buy a screen of 50,000 is not bigger than you. What really matters is can you afford it when the screen gets spoiled. It's not about pay phone to be there or your phone big boy or anything. No. The price doesn't matter if you cannot afford the screen. So now, tẹ́ bá wo option tó wà nílẹ̀ yìí, tó bá pay yín, ẹ ṣé, ẹ máa wojú fóònù yẹn sí tó bá ti tàn. Ẹ máa rí defect tí mò ń sọ. Ṣé rí pé tuntun ni? Ẹ rí dot tó wà níbi fingerprint yẹn. That's the only defect tó ní. Ó dẹ̀ ń ṣiṣẹ́ perfectly. Every damn thing ló ń tẹ̀ ń bẹ́. Ó ṣiṣẹ́ perfectly. I change the back cover yẹn náà sí purple. Nǹkan tó fẹ́ nìyẹn. So a fún un ní nǹkan tó fẹ́. Phone yẹn ti ṣiṣẹ́ báyìí. Everything. Tẹ́ bá fẹ́ rí screen yìí, ẹ contact wa.